ìdíròkò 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 ikọ́ ọ̀làjẹ́ ìdíròkò àṣekábíyèsí His Royal Majesty late ọba Jọ́ọ̀nù Ọlákúnlé Òjó JP tí wọ́n ń bẹ láyé nígbà náà ẹ̀ ń lẹ́kú fi ń ké bí eku ẹ̀ ń lẹ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ kówé níṣẹ́ ń bẹ lẹ́nu ẹyẹ níkọ́ ọ̀làjẹ́ ìdíròkò iná lẹ̀ ṣe gbóhùn ewúrẹ́ lẹ́nu ọmọ bíbí ikọ́ ọ̀làjẹ́ ìdíròkò àtàwọn àlejò tí ń bẹ́ńbẹ́ ọba yín wá wájà tán ń ló ń gbélú yín wá fi gbé bọnu níkọ̀rọ̀ yàrá yín láì sẹ́ni tó jẹ́ pariwo sí gbangba èmi mọ̀mọ́ kúrò nínú ìlú fún yín ni o ẹ̀yin ìkà aṣebi ọ̀dàlẹ̀ aláìlójútì ológun kà bọ́wọ́ mi bá tẹ ṣáàmù àyànga sí ológun ìkà abẹ́lẹ̀ náà lẹ ti dáná oró fúnra yín nídìí ìrókò ọmọ ìṣe o ẹ̀yin olóòṣà kọ́ ọ̀làjẹ́ ìdíròkò bẹ́ẹ̀ bá lè gbèlú ẹ̀ bá fìlú sílẹ̀ síbẹ̀ ṣe bá o ẹ̀yin afọbajẹ bíná ò bá wọ̀ ẹ̀ bá lọ rèé rọ́kúnlé o kẹlòmí ìyá tètè gbà ṣe yín ṣe bí gbogbo yín náà lẹ bímọ ṣé dandan ni kẹ́ ẹ dá wàhálà lẹ̀ láàrin àwọn ọmọ ọ̀gá ọba ni wọ́n sì mọ̀ pé gbogbo yín náà lẹ́jèrè ọmọ tẹ́ bí o àyàfi táwọn ọmọ yín náà bá mọ̀ iṣẹ́ ibi tẹ́ ń ṣe ni wọ́n fi jẹ́ ń bẹ̀ ṣé ẹ mọ̀ pé báwọn bàbá bá ti jèṣu àjàrà dandan náà ni kéèyàn kà wọ́n mọ̀ bàbá ajírọ́bà o ọwọ́ yín ńlá ti bá ṣẹ̀ṣẹ̀ ẹ ṣì ń wòran ìlú sì ń dàrú àyàngalú ń kọ́ bàbá ọgbọ́n inú tó lódùmarè ọba fún yín ń kọ́ bàbá ajírọ́bà n ò tó dákọ yín o ẹ̀yin náà ń lẹ lọ́mọ ní péré bàbá ẹ sì ló kọ báyìí náà là á pọba aládé ẹni bá tẹrí sí gbúdọ̀ pa lórí dandan ni kí ló wá dé bàbá tẹ́ fọwọ́ kan dẹlẹ́dàá yín mú kẹ́ ẹ gbé kejì sísàlẹ̀kùn kẹ́ ẹ wá fi ẹsẹ̀ tó tọ́ kẹ́ ẹ fi lé àyàngalú lórí bẹ́ẹ̀ ṣe máa ń ṣe bàbá kẹ́ ẹ wá fi sọ̀rọ̀ àlàáfíà sínú ìlú kọ́ ọ̀làjẹ́ ìdíròkò ìjáfara léwu ẹ̀mí sì ń sọnù lójoojúmọ́ ẹ̀yin ọ̀dọ́ ìlú o ṣọ́dígbà tí mo bá tó ń darúkọ yín lẹ́yọ kọ̀ọ̀kan kẹ́ ẹ tó ranjú máwọn àgbà òṣìkà ṣé wọ́n ṣọlé ayédàwà lọ nílùú kọ́ ọ̀làjẹ́ ìdíròkò àbí wọ́n ti gbórí yín sínú gbá ni wọ́n ti dé pa wọ́n ti sọ̀rọ̀ náà lálàánú fọ́ọ̀n ní ti pẹ́pẹ́yẹ àbẹ́ fẹ́ dàlú gbé ni àwọn ọ̀dọ́ tí ń bẹ lẹ́yìn odi ìlú ọmọ fẹ́ wálé mọ́ o bẹ́yìn ọ̀bá mọ́ èmi ó ṣòfófó fún yín ẹ̀yin agboolé ìgà ọba ẹ mọ̀ kú oríire o wọ́n ti fún yín lórúkọ o orúkọ tuntun nínú ètò mi tí ń bọ̀ n ó kéde orúkọ náà ẹni bá ní kí n mọ́ dọjọ́ náà tàbí kí n mọ́ dìgbà náà tàbí kí n mọ́ lè ṣètò náà ayé lálá ó ti pọnmi sónítọ̀ nínú ó tó dìgbà náà ni ó wàláì tàláì wọ́n mọ sọ fún onítọ̀ ń pélé ti mọ́ ni ó tó mọ̀ pélé mọ́ nígbà tí ìṣòògùn iṣẹ́ Olódùmarè ni ẹ mọ̀ kú ọ̀rọ̀ èèyàn nígà ọba o ẹ tún ti pẹ́ lòmíì àṣà sí ní ká pé léyìí àbẹ́ẹ̀dì bọ́yẹ̀ fún sì ní ká pé ẹ ṣì ń para yín jayé ẹja tí wá ń jẹja sanra lálẹ́ odò adìẹ ti ń jẹ fún ara wọn mọ̀ ń bọ̀ lórí yín nílé Oòduà ṣé ẹ mọ̀ pé wọn ò ṣètò kankan lórí yín tẹ́lẹ̀ òótọ́ ọ̀rọ̀ òsì ní ká mọ́ sọ àyàfi bólódùmarè ọba tó rán mi iṣẹ́ bá jẹ́gbẹ́ yín àbí tó jẹ́gbẹ́ èmi gan ẹ̀ ń lókù tí wọn fi nílé ìyọ tiyín lé yín lọ́wọ́ lásìkò tá a wà yìí mo wí fún yín ní kọ́ ọ̀làjẹ́ ìdíròkò pé mo padà lẹ́yìn odi ìlú yín èmi tí mo léegun lé bàbá mi ò jó mọ́ tẹ́lẹ̀ iná ni mo tún wá ní yóò jó báyìí o èjó tẹ́gun lé bàbá mi ó sì jó lásìkò tá a wà yìí ẹ jẹ́ ń sọ fún yín àrà ọ̀tọ̀ ni nítorí ẹyẹ mi tó fìgbà kan lé bàrà tọ́lọ rèére yẹ ọ yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ìyẹ́ tuntun ní ọmọ jáde ìyẹ́ tó ṣe é fò dáadáa tó ṣe é fò ọdẹ sí yín lọ́rùn ní kọ́ ọ̀làjẹ́ ìdíròkò ẹ ń bá mọ̀ láàrin yín tó mọ̀ pé òun lẹ́bọ lẹ́rù kọ́ tètè ya àfọ́ ìdí mi o nítorí kì í ṣèmi nìkan mo wá o mo wá pẹ̀lú àwọn ogun ọ̀run ni mo wá chíléchílé mo wá tọ̀nàtọ̀nà Olódùmarè ọba tó dá mi tá ń pè ládìtú ọ̀rọ̀ Olódùmarè kò sì padà lẹ́yìn mi nígbà kankan àwọn abiyamọ ayé àtàbíamọ ọ̀run ẹ má jẹ́ ń tàn yín wọ́n bẹ lẹ́yìn mi bíi kéni mo ní èéṣe mi nìkan mo wá èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè ti padà wá wọlé sínú ìlú kọ́ ọ̀làjẹ́ ìdíròkò báyìí o mo kí gbogbo yín o ẹ kúlé o ṣàlàáfíà mọ baálé léyìí ẹ kúlé.
ìyálélé lọ́dẹ̀ yìí ó ṣe ọ̀kọjá àfaradà. Ẹ̀yin ìwé inú ilé mo kí gbogbo yín, ọ̀dọ́ ìlú mo kí yín, gbogbo babaláwo tí ì ṣèké pátápátá mo kí yín, ẹ̀yin wòlíì pásítọ̀, ẹ̀yin kìrìsìtẹ́nì ni mò ń wí o, àlàáfíà fún yín. Mo wá kẹ́yin mùsùlùmí òdodo, àṣàlámà lẹ́kùn o. Ẹ̀yin ìyá mi arógbáṣọ má balẹ̀, bẹ́yìn ni wọ́n ń pè lólókìkí òru. Ẹ̀yin ìyá mi tí bọ́mọ ẹ̀ ṣòro níbi tó ti ga, ẹ kú lé o. Ọ̀rọ̀ olùkọ́ làjẹ́ dìrókò ti dé sónú ẹ̀kú o, kò ṣeé gbé mi kò sì ṣeé tú dànù. Ń dáná àdìtú ti padà dé o.